mo dúpẹ́ bàbá mo wá yín lò fún ìrìn àjò bíríbírí ọjọ́ méje tẹ́ mọ́ mo yín rìn Olúwa ẹ ṣé bàbá ẹ ṣé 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 Olúwa ẹ ṣé bàbá ẹ kábí Olúwa bàbá ẹ ṣé Olúwa ẹ ṣé Olúwa. Dádì mi mo ní sọ pé kí n bèèrè lọ́wọ́ yín pé ṣé ẹ máa bírèkì lénìí àbí ká lọ jẹ àwọn èso tó wà lórí pẹpẹ yẹn ẹ mọ̀ pé níjẹta ẹ sọ pé ẹ fẹ́ gbé dọjọ́ keje bóyá ẹ tún fẹ́ gbèdè fún bàbá ẹ ṣeun Olúwa ẹ ṣeun ẹ̀mí mọ́ ẹ ṣeun Olúwa ẹ ṣeun Olúwa. ẹ dáhùn ni. bàbá dáadáa mo dúpẹ́ Olúwa ẹ ṣeun ẹ̀mí mọ́ ẹ ṣeun bàbá ẹ ṣeun. ó dá ẹ lọ. ẹ ṣe bàbá dáadáa. àyànfẹ́ mi mo ti fi èdìdì kún èdìdì rẹ mo sì ti fi ayọ̀ kún ayọ̀ rẹ ṣùgbọ́n ò gbọ́dọ̀ jà. mi ò ní jà ìjà bíi ti báwo bí ò tẹ̀ sí nǹkan tó lúwẹ̀ àfi ṣírò gbogbo èyí tí mo ti gbọ́ lẹ́nu bàbá dáadáa ẹ̀ gan ó tó wọ́n bẹ́ èso tó wà lórí pẹpẹ náà ni màá jẹ. ń bọ̀ èso dà. dájú mi kó tẹ̀ èso yé mi ṣe bẹ́ẹ̀ náà lẹ sọ pé ká lọ jẹ sórí pẹpẹ nígbà tẹ́ ń gbàdúrà tá a béèrè lọ́wọ́ yín. mo sọ pé ẹ máa lọ ní o. ẹ sọ̀rọ̀ sókè bí ẹ bá ti sọ̀rọ̀ sókè ẹ sọ̀rọ̀ sókè. mi ò sọ̀rọ̀ sókè kò sí wàhálà ọlọ́ni má jà ó ní má bínú mi ò jà mí bínú ṣùgbọ́n ọlọ́run mi ò bínú. ọlọ́run mo fẹ́ kó bá mi nà ọmọ yìí kó sunkún sókè. kí n sunkún sókè.